ọmọ gàtí fẹ̀yìntì kògbé bẹ̀yàwó. Ìjẹ̀bú ọmọ èrè ni wà ó. Ọmọ adúrún mo sùn bá bẹ́ẹ̀ ni. Ọmọ onígbò mama dé, ọmọ onígbò mama wá. Àjèjì tó bá ṣe sí wọ́n gbòòrò bàbá yìí mo pẹ́ ẹbọ ni wọ́n múrú wọn dá. Ìjẹ̀bú lọ́mọ olówó náà tó máa fọwọ́ bẹ́ẹ̀ ní fáyà gan. Ọmọ èrè ni wá o, ọmọ èrè ni wá. Ọmọ èrè ni wá o, ọmọ èrè ni wá. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, ọmọ èrè ni wá. Àti ìyá mo pé mẹ́fà ní súnpọ̀ bẹ́yìn ní òjijì jẹ́ ìjà ìjẹ́. Bí wọ́n bá bí mi pé kí náà fi méjì tó kù ṣe lálẹ́dẹ̀ fàbẹ́yìn mo wí fún wọn wípé òṣèlúkú sani bàbá ẹ̀yìn fi ìbọn ní. Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, Ìjẹ̀bú o, ọmọ afọwọ́ bí ẹni fọyán gan. Ebi àfijú Ìjẹ̀bú ní fọkàn tí ẹ já pé nà. Owó mélòó lẹ ní tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Ilé mélòó lẹ kọ́ tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Aṣọ mélòó lẹ rà tẹ́ fọmọ Ìjẹ̀bú ṣeré? Ìjẹ̀bú gangan ní tínáwó dọ́là òyìnbó tó dé. Òyìnbó dé tán lówó